títún jòjòló tonílé tàlejò ní akíníkù ẹ̀wọ̀n ọmọ tá a wá kíkú ẹ̀wọ̀n ọmọ lọ́jọ́ wọn ni ti padà wá dọ̀mọ́gé Ọ̀jẹ́bọ̀dé Sakaraya Àkànní Ọ̀jẹ́bọ̀dé Benjamin Alao àti Ọ̀jẹ́bọ̀dé Cecilia Amọ̀kẹ́ ló ń ṣọjọ́ ìbí lónìí o. ẹ kú ewu ọjọ́ bíbí ẹ sì kú ìyèdùn ẹ̀mí yá ṣe púpọ̀ rẹ̀ lágbára Ọlọ́run ọba. ọdọọdún wà ní sápẹ́rúwẹ̀ o. Àkànní Alao Amọ̀kẹ́ ọdọọdún sì ní pèrègùn dáṣọ tí ẹ̀ lákọ̀tún kẹ́ ẹ̀ máa dá kélukélu kẹ́ńkẹ́ ìgbà ọdún kan ní fún yín. Ààrẹ akéwì ló sọ yìí kẹ́ ẹ̀ yá tètè ṣàmì àdúrà. Táyé wá Èjìdé ẹ̀ta òkò ọkọ mò ń wá mẹ́ta ló wọlé tọ̀ mí wálé ẹ̀kan ṣoṣo. Ìkúnlẹ̀ kan ni mo kú ni mẹ́ta bá sùn mí bọ̀. Ọ̀pọ̀ ni mo rí tínú mi ń dùn. Èjìdé ni mo bá da láyọ̀ rẹpẹtẹ. ẹ̀ta òkò yọjú wẹ́rẹ́ ni mo bá da láyọ̀ ní rògbàrògbà. Àlejò ńlá lẹ̀ta òkò. Àlejò tí ń dé bá ní tọ́pọ̀ ń pòrúurú. Àlejò ńlá tẹ́ òṣòkè fi tẹni tá a pọ́n lójú lára. Àlejò tí ń dé bá ní tí ẹnu ẹ̀gàn kúrò lára ẹni. Ọmọ ńlá ọmọ ìyanu tí ń jọ̀tá lójú. Ọmọ ńlá tó kúrò ní kí ló bí gan. Onísùúrù lẹ̀ta òkò ń wọlé tọ̀. Ẹni ẹ̀ta òkò bá wọlé tọ̀ ó dá mi lójú irú wọn dá láyọ̀ rẹpẹtẹ. Ìfà ńlá ló wọlé tolúwa rẹ̀. Ẹ̀ta òkò dákun wá sùn mí bọ̀ o. Mo ní oúnjẹ nílé mo ìtúndàpọ̀ rẹpẹtẹ. Ẹni bí kan ẹgbẹ̀rẹ̀ ebè ni wọ́n ń kọ. Ẹni bí méjì olúwa rẹ̀ àkọ́gba. Èmi ti bí ẹ̀ta òkò mo ti dáko rẹpẹtẹ. Mo kọ ẹgbàágbèje ebè. Mo gbin lá mo gbin iṣu. Ẹ̀gẹ́ ń bẹ lébè rẹpẹtẹ. Bẹ́ẹ̀ làgbàdo òpẹ̀yìn. Ẹ̀fọ́ ń bẹ nínú oko jáàtì rẹ̀rẹ̀. Ẹ̀ta òkò dáko wá sùn mí bọ̀ o. Oko ọ̀pọ̀ ẹ̀mí ò níye. Ọmọ tó jọba lọ lẹ̀ta òkò dáko wá sùn mí bọ̀. Àwọn ẹ̀ta òkò Ọ̀jẹ́bọ̀dé Sakaraya Olúwapọ̀mílé Ọláolúwa. Mo kí Ọ̀jẹ́bọ̀dé Benjamin àti Ọ̀jẹ́bọ̀dé Elizabeth ẹ kú ọdún ẹ kú àṣeyẹ ẹ ò ní kọjú kú àwọn ẹ̀ta òkò. Tọ́mọ àbírí pẹ́tàlẹ́ tó ń kọrin ewu yìí Abolúwájí lèmi ń jẹ́ ọ̀dọ́mọdé akéwì ìgbàlódé àjẹnàkú tó mi wéètì láàjì.